Àlọ́ àpamọ̀. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì The Yorùbá Social Arena, bí tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Abala àlọ́ àpamọ̀ la wà báyìí. Ibi ni a ti ń fi àlọ́ àpamọ̀ kọ́ra wa ní ẹ̀kọ́, tá sì fi ń ṣe ìdárayá fúnra wa. Àlọ́ àpamọ̀ tí a pa fún wa ní ọ̀sẹ̀ tó kọjá, èyí ni ìdáhùn sí àlọ́ náà. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ fi èsì ránṣẹ́, tí ẹ gbìyànjú láti dáhùn àlọ́ náà, ṣùgbọ́n kò sí ẹni tó gbà á. Àlọ́ náà lọ báyìí wípé Bámigbélé kì í yáná, ẹyin gẹ́dẹ́ kì í fara kan ni. Bámigbélé tí kì í yáná, òun ni ẹtù ìbọn. Gbogbo wa la mọ̀ wípé ẹtù ìbọn àti iná wọ̀ kì í ṣe ọ̀rẹ́ ara wọn. Ẹyin gẹ́dẹ́ tí kì í fi ara kan ni, òun ni wèrèpè. Gbogbo wa la mọ̀ wípé tí wèrèpè bá dàjò ni lára, wàìwàì ní máa ń jó ni. Èyí ni ẹ̀kọ́ tí àlọ́ yìí ń kọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ sì ń fi ìdáhùn ránṣẹ́ ní ọ̀sẹ̀ọ̀sẹ̀.